A kú dédé wòyí, ẹ káàbọ̀ sí yàrá ìkẹ́kọ̀ọ́ lónìí. Olólùfẹ́ yín Ọmọ́rìnsínúọlá Àjàgbé ó tún ti dé lónìí. Ní ọ̀sẹ̀ tó kọjá a ní oore ọ̀fẹ́ láti ṣe àgbéyẹ̀wò ẹ̀kọ́ ilé. Mo mẹ́nubà fún wa ní eréfèé àwọn ohun tí ẹ̀kọ́ ilé, àwọn àǹfààní tó lè mú bá wa mọ́ra fẹnubà. Mo wá sọ fún wa pé nígbà tí a bá tún pàdé a wo àwọn àǹfààní yẹn, a ó sì wo àléébù àti àbùkù tí àìní ẹ̀kọ́ ilé tó lè mú bá ni. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Lónìí ẹ jẹ́ ká wo oríṣi ẹ̀kọ́ ilé tí ó wà ká tó lọ sínú àwọn àǹfààní tàbí àléébù èyí tí ó lè bá ọmọ ènìyàn nípasẹ̀ àìní ẹ̀kọ́ ilé. Oríṣi ẹ̀kọ́ ilé tí ó wà, a ní ẹ̀kọ́ ìkíni. Ní ilẹ̀ Yorùbá kékeré ni wọ́n ti máa ń kọ́ àwọn ọmọ wọn nípa bí a ṣe kíni. Yorùbá sì jẹ́ ẹ̀yà kan tó fẹ́ràn kíkí. Mi ò rò bí wọ́n ní nǹkan kan tó wà tí wọn kò ní kíkí fún. Tẹ́ bá lọ sóko, tẹ́ bá dé, wọ́n ní ẹ káàbọ̀. Tẹ́ bá rìnrìn àjò, wọ́n lẹ kú ìrìn, ẹ kú ewu ọkọ̀. Tẹ́ bá lọ, tẹ́ ń rìn lọ, tán bá rí wọ́n ní ẹ rìn wá. Ó túmọ̀ sí pé ẹ ní rìn lọ o, bẹ́ẹ̀ bá lọ ẹ ṣe kí ni? Ẹ padà. Wọ́n ní kíkí fún onírúurú nǹkan. Èyí ló ń fà á tó jẹ́ pé nígbà mìíràn ẹni bá bá àwọn ẹ̀yà Yorùbá dòwò pọ̀ tí kò bá mọ ìṣe wọn, ìnira díẹ̀ lè wà nítorí wípé báyìí là á ṣe nílé wa, èèwọ̀ bòmíràn ni. Ẹ jẹ́ ká wò ó fún àwọn elédè Gẹ̀ẹ́sì, àwọn òyìnbó. Bọ́n bá ní good morning, tí morning ò bá tí good, ó lè má dáhùn. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá tán bá ní ẹ káàárọ̀, wọ́n retí pé kẹ́ kí ẹni bẹ́ẹ̀ pé o ṣe okú ojúmọ́. Tó bá sì jẹ́ ẹni tó júyàn lọ ní ẹ káàárọ̀, ẹ ṣé màmá, ẹ ṣé bàbá, wàá kí wọn pẹ̀lú ọ̀yàyà. Pẹ̀lú ọ̀yàyà ni wàá fi kí wọn ní ilẹ̀ Yorùbá. Kíkí ó ṣe pàtàkì. Nínú ilé ni wọ́n á ti bẹ̀rẹ̀ rẹ̀. Tí ọmọbìnrin bá fẹ́ kíyàn, wọ́n á ní pé ó yẹ kó ṣe kí ni o, ó yẹ kó kúnlẹ̀. Tí ọmọkùnrin bá fẹ́ kíyàn, wọ́n á ní ṣe kí ni o, wọ́n á ní ó yẹ kó dọ̀bálẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ṣe pàtàkì, ló sì ní ìtumọ̀ sí Yorùbá. Nípasẹ̀ irú èyí, ẹ̀kọ́ ìkíni ilé ló ti ń bẹ̀rẹ̀. Tàbá wa rẹni tí kì í kíni lóde, tó rágbàlagbà tó mọ́ lójú, tí wọ́n kí láti dáhùn tó nira fún iṣẹ́ ìbí rẹ̀, bóyá wọn kọ́ nílé tàbí wọ́n kọ́ òun ní kò gbà. Oríṣi ẹ̀kọ́ mìíràn tó tún wà, òun ni ẹ̀kọ́ àwòṣe. Tá bá sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ àwòṣe gẹ́gẹ́ bí a ṣe pé ẹ̀kọ́ nípa ohun tí a wò tí a sì ṣe. Àwọn ọmọdé ló sábà máa ń ṣe irú nǹkan báyìí. Wọ́n máa wo àwọn òbí, wọ́n máa wò wọ́n máa wo àwọn tó jẹ́ bí ẹ̀gbọ́n fún àwọn tó já síwájú wọn. Wọ́n máa wò wọ́n, nǹkan tán bá ń ṣe làwọn ló ṣe kí ni o, ni wọ́n máa ṣe. Ẹ jẹ́ ká wò nínú ilé. Ìgbà mìíràn wà, ọmọdé á lọ síbi tí ìyá rẹ̀ fi ìsáná sí. Ó lè lọ sáná, kó mọ sáná sí nǹkan tí ìyá rẹ̀ fi ń dáná nítorí pé ó ti gbé ìyá òun máa ṣe kí ni o, ó máa ń sáná sí i. Ìdí nìyí tó fẹ́ pé ní ẹnikẹ́ni tó bá ní ọmọdé lọ́dọ̀ tó ti ń rìn, tí ọwọ́ rẹ̀ sì lè tóbi tán bá fi nǹkan sí, wọ́n gbọ́dọ̀ ṣọ́ra lọ́pọ̀lọpọ̀ nítorí pé tán bá rí tí àgbàlagbà ń ṣe, àwọn náà ṣe kí ni, wọ́n ó dán wò, pàápàá jùlọ nígbà tí àgbàlagbà yẹn ò bá sí níbẹ̀. A lè máa ṣe nǹkan kó dàbí ẹni pé wọn ò rí, ṣùgbọ́n nígbà tó bá kù àwọn nìkan tàbí tó bá kù àwọn pẹ̀lú àwọn tán jọ jẹ́ irọ̀, wọn á dán onírúurú nǹkan wò rékọjá nǹkan tí a lérò pé wọ́n rí. Ara ẹ̀kọ́ ilé ni. Ìdí nìyí pé nígbà tí àwọn òbí bá ń ṣe nǹkan, wọ́n gbọ́dọ̀ mọ̀ pé kì í ṣe ohun lásán la fi ń kọ́ mọ. Má ṣe kíní, má ṣe kíní. Tẹ́ ẹ bá sọ bẹ́ẹ̀ pé kó má ṣe, ẹ̀yin náà má ṣe o. Tẹ́ ẹ bá ti ṣe lójú ẹ̀ tó bá rí, á bi yín pé kí ló dé tẹ́ ní kó wọn má ṣe. Àrùn àwọn òbí tí wọ́n fẹ́ràn kán máa jètè ara wọn, kan ṣètò lólùfẹ́, ẹ̀mọ́ ayé òde òní, gbogbo nínú nǹkan yẹn. Ẹ jẹ́ àkàtà àwọn ọmọ wa sí o. Àwọn tó bá ti wà ní àyíká wa tí ẹ pé wọ́n ti lè rí nǹkan tá à ń ṣe, ẹ jẹ́ ká ṣọ́ra fún wọn díẹ̀. Nígbà tá a bá ṣerú nǹkan bẹ́ẹ̀ pẹ̀lú ìtara ìfẹ́ táwa ní síra wa, àti ọkọ ti rí ìyàwó ti rọ́pò pé ó ní kíníkíní kan bó oríṣiríṣi orúkọ tá a bá pè, bóyá sweetie, bóyá carrot, gbogbo tá a bá pè, tá a bá ti ń gbìyànjú láti fi ìfẹ́ ara wa hàn, tó bá ṣe ṣe, ẹ já dúró ká tó lọ, ká sọ fọ́mọ tó rí wa yẹn pé
wow, do you know this man? Is my husband. ẹni yìí o ọkọ mi ni, ló jẹ́ kí ni o, ló jẹ́ ìdìmọ́ o, ló jẹ́ kí n fẹnu kò lẹ́nu. ẹni tí ò bá tí ì lọ́kọ kò gbọ́dọ̀ dán wò, ẹni tí ò bá níyàwó kò gbọ́dọ̀ dán wò. so ti gbọ́ kò ṣe tí a bá ti fi sí lọ́kàn bẹ́ẹ̀, ìyẹn ni á ràn lọ́wọ́ láti ṣọ́ra ṣe. tẹ́ bá rí nígbà mìíràn nǹkan táwọn òbí máa ń dán wò, tí ẹ bá pé àkíyèsí àwọn ọmọ tàbí kẹ́ ẹ fi wọ́n sọ́kàn, lẹ́bàá rí pé àwọn méjì bá kóra wọn jọ pé ẹ máa ṣe bí dáàdì mi ò ṣe máa ń ṣe, mi máa ṣe bí mọ́mì mi ṣe máa ń ṣe, ṣé mọ́mì wa máa ṣe báyìí, dáàdì wa máa ṣe báyìí, ẹ bá rí tí wọ́n máa dán onírúurú nǹkan wò. ẹ jẹ́ ká ṣàkíyèsí ohun tí wọ́n bá rí tí àwọn òbí tàbí àwọn aṣíwájú wọn bá ń dán wò, àwọn náà máa dán wò. ẹ̀kọ́ ni nǹkan tó ń rí wa tá à ń ṣe, làwọn náà ṣe kí ni o, làwọn náà gbìyànjú. oríṣi ẹ̀kọ́ mìíràn tó wà òun ni ẹ̀kọ́ erémọdé. àwọn ọmọdé á kóra wọn jọ nígbà tí wọ́n bá ń ṣe eré òṣùpá. láàárín àsìkò yìí wọ́n máa ń kọ́ onírúurú ẹ̀kọ́, bóyá àgbà tí ẹnìkan bá ń sọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé wọn, ẹnìkan náà ṣe kí ní àpò ṣé bá ṣe ló ṣe yẹ kéèyàn ṣe. ìgbà mìíràn wọ́n lè máa ka òǹkà, ení bí ení lọmọdé ń kawó, èjì bí èjì làgbàlagbà ń tayò, ẹ̀ta bí ẹ̀ta ẹ jẹ́ ká tara wa lọ́rẹ, ẹ̀rin bí ẹ̀rin ẹ̀rí tó wù ní láàrin, àrùn bí àrùn ọba mọ́ ṣe wá lárùngún, ẹ̀fà bí ẹ̀fà ẹ jẹ́ ká fara wa mọ́ra, èje bí èje olúgbòsòrò ó kéje, ẹ̀jọ bí ẹ̀jọ ẹni bí ni làájọ, ẹ̀san bí ẹ̀san ọba jẹ́ kálẹ̀ ó san wá, ẹ̀wá bí ẹ̀wá ọba mú wàhálà wa. ṣé wọ́n gba tí wọ́n bá ń ka nǹkan yìí láàrin ara wọn, ṣé wọn kan tó ti ṣe yẹn, wọ́n ti kọ́ra wọn ní òǹkà látòrí ìkíní dé orí ìkẹwàá. èyí ni ení, èjì, ẹ̀ta, ẹ̀rin títí dórí ẹ̀wá. nígbà tí wọ́n bá ń ṣe irú àwọn eré wọ̀nyí, wọ́n ń kọ́ra wọn ní ẹ̀kọ́, ìyẹn la pè ní erémọdé. níbi tí wọ́n bá ti ń ṣeré wọ́n ń kọ́ ẹ̀kọ́. ìdí nìyí tó fi pé nígbà tí wọ́n bá kóra wọn jọ̀pọ̀, wọ́n máa ń kọ́ onírúurú ẹ̀kọ́. láyé àtijọ́ àwọn ọmọdé á pàdé pọ̀ nígbà tí òṣùpá bá yọ, wọ́n á wá láti onírúurú ilé, wọ́n á wá ṣeré. ṣùgbọ́n láyé òde òní kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ mọ́, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló gbénu ilé orí mi ò rí ọ, èyí tí àwọn olóyìnbó pè ní flat. oríṣi ẹ̀kọ́ mìíràn tó tún wà òun ni ẹ̀kọ́ bí a ṣe kí ni o, bí a ṣe jẹ àti bí a ṣe hùwà, bí a ṣe múra. ẹ̀kọ́ ni nínú ilé. ní ayé àtijọ́ ọmọbìnrin ó mọ nǹkan tó yẹ kó wọ̀, ọmọkùnrin mọ nǹkan tó yẹ kó wọ̀, ó mọ bó ṣe yẹ kó kí àgbàlagbà. ọmọbìnrin ò gbọdọ̀ rágbàlagbà, ọmọkùnrin pẹ̀lú ò gbọdọ̀ rágbàlagbà kó fojú parẹ́. nígbà tí àgbàlagbà kan bá ń bọ̀, ṣé o pé láyé àtijọ́ nílẹ̀ Yorùbá gbogbo ilé ló lọ́mọ o. bí ìyá káàkiri bá ń bọ̀, bí ìyá káàkejì bá ń bọ̀, gbogbo wọn ní ọlọ́mọ, ó yá lọ gbẹ̀rù lórí ìyá kínní, á lọ gbà ní màmá ẹgbẹ́ wa. nípasẹ̀ bẹ́ẹ̀ tó bá rágbàlagbà tó ń rẹrù, á gbẹ̀rù lórí wọn. ìgbà tó bá gbẹ̀rù lórí àgbàlagbà, wọ́n á súre fún un. ṣùgbọ́n láyé òde òní ọ̀làjú ti mú ìjàmbá bá ọ̀pọ̀lọpọ̀ nǹkan, àti onírúurú àwọn ọ̀wà burúkú tí àwọn ènìyàn mú tí wọ́n ń wù káàkiri kò jẹ́ kí àwọn àṣà yìí kó fara jọ nǹkan tó yẹ kó fara jọ mọ́. kì í ṣe òbí èèyàn nìkan ló lè súre fún yàn. ní ayé àtijọ́, nípa àwọn ọ̀wà tí ọmọdé bá ń wù, nípa àwọn kan ti kọ́ nínú ilé tó bá ń wù níta, wọ́n á ṣàdúrà fún un. àwọn àdúrà yẹn á sì máa ṣiṣẹ́ o. tárúgbó bá ṣàdúrà fún ọmọdé, inú rẹ̀ á dùn, torí pé nínú ọkàn rẹ̀ wá ó ti wò pé àwọn ọmọ yìí ó sì rí pé sẹ́yìn pa mí kú ló sì bá mi ṣe á dára fún ẹ. kó o tó pẹ nìkan ránṣẹ́, èèyàn mẹ́wàá á dá ẹ lò. wọ́n á sọ onírúurú àdúrà, nígbà nǹkan yìí ló máa ń ṣiṣẹ́. ṣùgbọ́n nínú ilé lónìí ọ̀pọ̀ èèyàn ẹlòmíràn gá máa bọ̀, ó gbẹ́rù sórí, ó fà lọ́wọ́, ọmọ wa wá pàdé wọn, hello mommy welcome, á sì padà sínú ilé, á máa lọ. kí ló ṣẹlẹ̀ sí ẹrù orí ìyá rẹ̀ àtẹ̀tí ìyá rẹ̀ fà lọ́wọ́? kò sí. bọ́mọ mi bá tilẹ̀ ń bọ̀ gan, ìyá ló ti gba báàgì lọ́wọ́ rẹ̀, ọmọ àmọ̀ tẹ̀lé ìyá lẹ́yìn. gbogbo àwọn nǹkan wọ̀nyí ṣé àwọn pẹ̀lú ọmọ bẹ́ẹ̀ tó bá déta tí kò ran àgbàlagbà lọ́wọ́ kó fi ṣe kà, wọn fi kọ́ nínú ilé ni. ó ṣe pàtàkì fún wa láti kọ́ àwọn ọmọ wa ní àṣà ẹ̀kọ́ ilé. ẹ má jẹ́ ká sọnù. tí a bá sọ ẹ̀kọ́ ilé nù, ẹ̀kọ́ ìwé kò lè nítumọ̀. ẹ ṣé, nígbà mìíràn tá a bá tún pàdé, a máa tẹ̀síwájú lórí ẹ̀kọ́ ilé. tí a bá rẹni tí kò tí ì wo fídíò àkọ́kọ́ lórí ẹ̀kọ́ ilé, gbìyànjú láti lọ wò. ìgbà púpọ̀ tó bá sì wo fídíò yìí, gbìyànjú láti fi èrò ọkàn rẹ hàn.
kọ nǹkan tó lérò nípa ẹ̀kọ́ ilé. Ṣó yẹ ká ṣe padà sí ibi ẹ̀kọ́ ilé gẹ́gẹ́ bọ́n ṣe ń ṣe láyé àtijọ́, àbí ká máa bá ìgbà lọ bí onígbà ṣe ń lò láyé òde òní? Kí ni èrò tìrẹ? Kọ sílẹ̀ lábẹ́ fídíò yìí.